níyàwó. I'm not finishing eating my penny mama. But I want to have my baby. You will. Baby Labie. You want my BT. Kí ló ṣẹlẹ̀? Àwọn ọ̀rọ̀ tó lórí ẹgbẹ́ kan kí ló ti fà? Kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ family yìí? Ọ̀rọ̀ tó wà ní ọ̀rọ̀ family ni now. Kí ló kàn yín bẹ́ẹ̀ ṣẹ́yìn jẹ́ mẹ́mbà family wa? Alẹ́ ni tó fún ẹ ní oyún inú ẹ̀. Àṣìṣe ni. Àṣìṣe ló fún ẹ lóyún. Mo ṣe nǹkan tí mo sọ ó fọ́ ni. Pé ìwà àtọ̀rẹ́ mi jáde nínú ilé. You didn't even bother to tell me. Did you get a problem or no? Haven't I tried enough? Ma, will I hear by your back and so much? Màá jẹ́ kó mọ̀ pé orí adìyẹ kì í yó. Ẹsẹ̀ adìyẹ òjòrí sọ́ra sórí tí ó wà láàárín ìrìn àti ẹlẹ́yìn ó dìbò. Ọkọ mi ló fún lóyún. This is almost 5 years tí mo ti wà lé ọkọ tí mo lóyún látàárọ̀ ìṣúlẹ̀ rí. Ẹ ṣe wọ́n ní mo ṣe Ọlọ́run. Ọlọ́run ò lè dá ẹ lágùn. What's your problem? Ṣé tí problem yẹ pé problem ẹ àti bóbìnrin sọ máa bẹ ṣe? Ibo ni wà ti Cynthia nìyí? Don't tell me it's what I'm thinking. Are you suspecting me? Òrèrè ojú tí wílí tí wílí. Òrèrè ojú tí wílí tí wílí. Nígbà tójú ń sunkún àìrí. Òrèrè ojú ló ṣẹ́fà fún ojú tójú bá mọ́lẹ̀ kedere. Ẹ̀là. Madamu. Ó lo ìyàwó rẹ̀. Èmi fi ṣe pé ẹni tó bá jára lògùn gbé e because ìyàwó mi ti wà desperate jù ni wọ́n fi pé tí n bá tètè lò ó ṣeéṣe kóun náà padà lò. Yóò mọ̀ pé níbi tá a lówó dé tá a bá fẹ́ kọ́ ilé 10 láàrin 3 months a máa kọ́. Really? So why you. Ṣé ti yẹ ẹsìn family property yẹn àwọn document ẹ̀ ńkọ́. Dọ́kúmẹ́ǹtì rẹ̀. Jókòó bó ṣe máa ń ní mi lára yẹn tó ṣe máa ń threaten life mi ò fẹ́ lé o ò fẹ́ gbá o ò fẹ́ àwò o ṣó fẹ́ kí n lọ rob bank lórí ọ̀rọ̀ yẹn ni. Mo mọ̀ wọ́n ara mi ni mo ṣe rọra ń ṣe bí mo ṣe tó so it's either you take me the way I am. Tó bá mọ̀ wípé o fẹ́ gbé ìgbé ayọ̀ àti àlàáfíà pẹ̀lú ìlú nínú ilé mọ ọba rẹ̀. Ọwọ́ ni mo fẹ́ wọ́n lọ bí mo ní ìṣòwò lẹ́yìn owó wọ́n fún mi. Pẹ̀lú ọ̀dọ́mú dádì kókó ṣẹlẹ̀ kíni kan. Ṣé o ya wèrè? Mo mọ̀ pé olùwọ́ ní ni. Ẹ dákun ẹ fura o, kọ́mọ́ gbàgbọ́ mọ̀ bá fọ́ṣun. Ẹni wàá go aláàgò ṣiṣẹ́. Well, this is the toy the Lord has just provided for me. Wọ́n sáré yẹn ṣáájú nọ́mbà fẹsẹ̀ kan tó parí ṣe ń mí wọn ṣe ń ráyè wọn ṣe. Ní bísí kò wọlé, mo fi sọ́ọ̀sì ó yọ̀ wọlé. Ó ti dùn mọ́ kó lọlé, kò mẹ́kọ́ kó mọ̀ lọlé. Ẹ bá wọn mọ tó nídìí, lójú ẹ̀ fún àìtó tú lọ́pọ̀n. Ọ̀pá ìlú bá lu awo tèmi yìí, kébà kan, èlé lu awo mi mọ̀. Ọmọdé ò máa gbà, ò mọ́kọ̀ rárá. Mẹ́mọ̀ ọkọ o, mẹ́mọ̀ ọmọdé, mẹ́dẹ̀ mọ àgbà. Ṣé kí mo bá ní pé kò fẹ́ yàwó ṣíkì? Ẹ ṣe ilé aṣẹ́wó ni mo ní pé kò lọ ni. Ẹni kò lè sá, ó lè sá. Ẹni kò lè jù tọwọ́ lọ́tún jù, kí lẹ́sìn fẹ́ kò lè ṣe. Àwọn ìbò sọ wípé òun ló fún ọmọ yẹn lóyún. Kò sí point pé mo ń fọ́ sára mi mọ́ because kò like me obviously. Tí má ti wá kó wáyẹ́kì fẹ́yìn sẹ́ǹgbọ́n ẹ̀yin ó kàn máa ń kó wáyẹ́kì ẹ̀ kàn máa ń kó sí ọwọ́. Gbogbo iṣẹ́ kó wà ní ayé iṣẹ́ ra ní sàlálùbáríkà iṣẹ́ ra lòkúta ìbá ọjà rẹ̀ tán ní ṣọ́ọ̀bù rẹ̀. Èdè ìlú wo ló ń sọ yẹn? Èdè Gẹ̀ẹ́sà ni kó máa lọ ṣe runs pàrọ̀ àwọn pàrọ̀ 112. Nígbà tí o ṣe bá yé sàṣì tàbí wọ́n ṣe. Because ọwọ́ táwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa ìtọ́ ń gbé. Dídólóbò. Ẹlẹ́mìí ẹ̀ṣin ni. Ẹlẹ́mìí ẹ̀ṣin ni ọmọ tó jẹ́ pé ó lè ṣèyàn 20 ní ọjọ́ kan. Nọ́mbà 1 lóṣù àdúgbò yìí. Tọ́mọ ìyá òrì ó lè jẹ́ṣẹ́ bàbá àtọ̀hún papọ̀. Ó wálé mo tẹ̀ bá fún ó ń béèrè ńlá tèmi mẹ́la ó ń béèrè ẹ̀fọ́ tèmi fẹ́. Tèmi ti bá mi. Kí ló ṣẹlẹ̀ gangan? Nǹkan ti ṣe mí. Wọ́n ní tí wọ́n gbọ́ kìràkìtà tèmi náà bó sì ti pọ̀ jù.
wọ́n fi wọ́ sílẹ̀ wọ́n ti fi wọ́ sílẹ̀ bí wọ́n fi wọ́ sílẹ̀ bí ṣe ìtẹ̀ tí wàá sọ rẹ̀. ìjà òwò ni bẹ́ẹ̀yàn ó gbà wá jíjà òwò débi pé tí ó lò ó lọ onítọ̀hún ó múra gidi. má fi nù mí kí ni ìtumọ̀ yẹn I don't like it. ọkọ̀ dákẹ́jáde you don't like wetin. ọjọ́ kan ló parọ́ fún ìjà èyí tó important ni pé ibi tó dágbére ibẹ̀ ni kò lọ. máa tilẹ̀kùn lé mi tá a bá ti ṣe tán màá wá tẹ̀lé yín lọ ọ̀dọ̀ yín la máa sùn lálẹ́ mi àti yín. rárá má ṣe bẹ́ẹ̀. kí ló dé. My name is Omolara. Okay. I'm single. Mo mọ oúnjẹ sè gan and I'm good on bed. Men looking at you, man, you are too sweet for me. I think I love you. ṣé yín ní orí Saturday yìí èmi ò ní interest mọ́. Do you know that I'm your best friend? ṣé bó mọ obìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ shop mi yẹn tó ní store ó ní ó ti ra ilẹ̀ iwájú wa ó fẹ́ fi kọ́ shopping complex ó fẹ́ máa ta the same thing tá n tà ṣọ́ọ́rí pé tèmi ti bá mi báyìí. dọ̀tí ọ̀nà báwo ni tiẹ̀ ṣe báyìí pẹ̀lú yẹn. ẹ̀yin lè nípa àwọn ọmọ kìnìún á máa ṣe aláìní ebi a sì máa pa wọ́n ṣùgbọ́n tó bá gbọ́kàn lẹ́yìn Ọlọ́run bá kò ní jogún òfin. ọba ńlá ti fọba jẹ ọba tí mú jáde níbi tá a rò pé kò sí. kí ló dí Ọlọ́run kí ni mo ṣe tó ètì mi tó báyìí. ọ̀rọ̀ ńlá ló béèrè ọba tí ẹ̀ bọ̀rọ̀ béèrè gidi o. èyí tí ò bá ti sí òfin ṣẹ̀ṣẹ̀ àmọ́ nísìn òfin máa wà kẹ́ṣẹ̀ lè wà. èwo ni ìyá ẹ̀ṣẹ̀ àbí tí ò sàrí tẹ̀ pa ìyẹn tó wà ní ọ̀tí tí bàbá ṣiṣẹ́ tó ṣe owó lẹ̀. ìpèníjà ló pọ̀ jù nínú ilé ayé gbogbo ẹnikẹ́ni tí ò bá dẹ̀rẹ̀ láti fèsì ìpèníjà ẹ̀ kò lè ṣàṣeyọrí. èyí tó fẹ́ ṣe torí ikú lérè ẹ̀ṣẹ̀. ó tún ti tọ́lé. èmi gangan lè ṣu oríta. ó ti di ogun dàbẹ̀dẹ̀ olórí olè. ibi tó bá wà kó máa gbọ́ mi o ibi tó bá wà kó máa gbọ́ èyí mo sọ fún ẹ o tó dáa gbàgbára ń gún ẹ. pépà lè ta pépà. tẹ́sán oríta ò bá rí. tẹ́sán oríta ò ní sọ. jésù pé méjì èmi mọ̀ mi sọ pé ajọ́ ń jẹ ajọ́ mu ni kí ni ajọ́ wọ club. What is the next line of action? mo torí tí ẹ mọ wá sínú ẹsẹ̀ mi mo tún ọwọ́ ẹ̀ kí lè bá àwọn àgbà jẹun. ẹ gbọ́dọ̀ mú èṣù wá sí inú ọ́fíìsì mi bí mo fẹ́ rí èṣù. ẹ máa rí èṣù. mi ò ní èṣù. èmi mọ èṣù eríta. nígbà tó mú gbogbo orí tó ta kókó kí lórí ẹ̀ ṣe fẹ́ pé. èmi tí mo gbé ilé tí mo tún gbára mi lẹ́yìn. I am the devil of the kingdom. èṣù oríta. àṣẹ ńlá tí ń bẹ lẹ́nu ọ̀tá mo tọrọ àṣẹ wàrà tí ń bẹ lẹ́nu ìjímèrè èyí tí ń bẹ lẹ́nu olólà àjùtọ̀jọ́ bẹ ẹranko. Arẹmú. ní ẹkùn láàfin èmi dàmúdàmú tí mo dàmú ọmọ àlejò àkótágìrì ẹkùn mo lé téńté jọba ni. jẹ́ orí rere ti rere ìrere òlọ́run àgbẹ̀rù sí. mo lọ fi ọmọ sáré wá yà mí sí. tí ìbára yà ewúrẹ́ ìlú yà lọ sí. òrùn tẹ́lẹ̀ yìí kó tó lọ rè é wọ̀ tí wọ́n òrùn àtẹ̀ tí ń bẹ lára ọmọ mi tó bá mú pò ó tagbá lára rẹ̀. lóòótọ́ alẹ́ mẹ́sì dódò àlè ní ó fi tipátipá mú mi. èmi ò tí ì ṣe nǹkan kan mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ tèmi aṣojú aróbọ̀ lápò ni o. inú bíbí ní soníkọ̀ mẹ́rí ẹ̀tọ́ funfun ní soníkọ̀ ọ̀run tó kù mọ́rùn ó ti fáwọn ṣèbí tí ó fẹnu yọra rẹ̀ láàrin ẹran èmi. tó o bá fẹ́ ni wọ́n bọ̀ fẹ́ ẹ̀. Àrẹ̀mú ọ̀rọ̀ gbádùn lọ́jà oníkì ẹlẹ́gẹ́ láàrin ọjọ́ méje lónìí a gbọ́dọ̀ fi ìlú ìsílẹ̀. ìgbà ṣùgbọ́n àrùn béèrè kó tó wọ̀ ọ́.